lọ́dọ̀ wúmọ̀ tá ń lọ yẹn wàá yarí fún gidi gan ni kó bá wa gbówó wá ní o ó ti yẹ kò sóúnjẹ tá a fẹ́ gbé. náà pé bí ló wà. Látò ọmọ mi lélẹ́yìí. ọmọ ìwo. Láti gbà wo. ọmọ yín lélẹ́yìí. Ọlọ́mọ mi lélẹ́yìí. Ní kíni. bọ́mọ wọn fún wọn orí ranù. ọ̀nkú ẹwà ọ̀nkú. ẹ jọ tẹ bá dé ojú ọ̀nà ọ̀ tẹ bá délé ọ̀dọ̀ yín tẹ bá fúnra àwọn ẹ̀gbọ́n yín bàbá ní anybody tó bá sọ pé àwọn làwọn ní àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà kó máa kó wọn lọ láyé Tinubu ní kí n máa bá bàbá kan fa wèrè ọmọ ẹ máa tẹ̀lé wọn lọ orí yín dà ẹ má lọ.